tí a máa ń se tá a máa ń sọ tá a ń pèpè sí kò ní kò ní sunna nabi muhammad muna sábà yẹn ni mo sì yí ọnù ká gbé ẹ̀kọ́ ta fẹ́ bẹ̀rẹ̀ wá sí irú ọjọ́ yìí láì sí bẹ́ẹ̀ ayé hadith ló fi ti jùlọ àmọ́ pẹ̀lú irúfẹ́ àwọn kankan tí máa ń lọ lásìkò nuqaddim wal akhir wọn sọ́dẹ̀dẹ̀ wọn kọ́rin tawfiqu min Allah subhanahu wa ta'ala fa nasal Allah yuwaffiqana lima yuhibbu wa yarda kan oda boya teni ati ero ati ilale ni pe beleko ye lamara sagbiye wo ile pelu awon eyan kan ale won gba e ja sele iwo yi fun fani apapo na mun la se be ma katira fa wa tan pe ni makanatu sunnati nabawiyya lọ́nà tọ́bíkì ta fẹ́ torí ẹ̀ maka tàbímú súnnà tàbímú súnnà súnnà gbọ́dọ̀ bàbàrà lẹ́nu wa agbẹ̀tubi aṣọ bàbàrà rẹ̀ àwọn tó gbọ́dọ̀ sa kó lè kan ìmọ̀ gbẹ́túnà tóbi jùlọ léyìí wọ́n làwọn alìrìlẹ̀mọ́ alìmọ̀lìmọ́n alìmọ̀rọ̀bọ́n adọ́hánt àwọn afa àwọn olùkọ́ni àwọn olórí ni àwọn tán pẹ̀lú síjọ́nà ọlọ́run wà nìkọ́lá ó ń túnmọ̀ pé ọ̀rọ̀ yóò jáde náà kó bí abala tàùjíù adọ́hánt ẹni tó fẹ́ mọ̀ pàwọn èèyàn tó fẹ́ jáwọn èèyàn mọ ẹ̀sìn agbọ́dọ̀ jẹ́ ká mọ títú bí súnà nẹ́bù muhammad àsúnà tó hujjat tó nàálẹ̀ kó lè àhàd súnà ju gbogbo wa lọ dọ́là nẹ́bù muhammad sallallahu alaihi wasallam ló mú wa fún wa tíra ta fẹ́ maka yìí ohun ti alákọ̀ọ́kọ́ rẹ̀ tí ó jáde ní 1432 eléyìí tó ṣe 2011 ọdún náà àwọn náà wà ní saudi torí ohun ti tó wà lọ́wọ́ mi ti jẹ́ edition alákọ̀ọ́kọ́ yìí edition ẹlẹ́kẹ̀ẹ́jì ti jáde o ẹlẹ́kẹ̀ẹ́ta rẹ̀ náà àfọwà tí wọ́n kọ́ wọ́n ní kò ní pẹ́ jáde àmọ́ alákọ̀ọ́kọ́ yìí náà ní àmọ́ sí ìtìmọ́lẹ̀ wọn lè láǹfààní láti gẹ́ẹ̀tì fún pdf àmọ́ afẹ́kàṣe sùúrù káwọn afẹ́ ní hard copy rẹ̀ láti máa bẹ́ẹ̀kọ́ lọ́ba yìí náà ayò ní akákan máa tírìsì rẹ̀ nínú tó wà níwájú wa tàti dáńlọ́ọ̀dì rẹ̀ ó sì ṣe kárí hard copy rẹ̀ pẹ̀lú tọ́wọ́ ẹlẹ́ẹ̀kẹta àmọ́ kásà máa bẹ́ẹ̀kọ́ lọ káwọn dúdú yìí ó sì ṣe ná ẹ̀rí lórí ìkíní ọkọ̀ kò tí ì jáde gẹ́gẹ́ bí according to sheikh ló jẹ́ pé pẹ̀lú pé mi fẹ́ ẹni ní ìní sẹ́ndì yẹn sí gbogbo yẹn sẹ́ndì tọ́wá tó lówó lálẹ́ màkà ẹ̀tì rí lọ́dọ̀ tèmi sẹ́ káwọn yẹn máa pẹ̀lú according to sheikh wọ́n ni wọ́n ti gbé jáde náà sọ according to sheikh so ẹjẹ rí lórí ìkíní àdì ẹ ní lọ́nà ìdáwọ́lódẹ̀ mi náà ètò ìgbẹ́ rí lóní ẹ̀sì pẹ̀lú ìdájọ́ tí ẹ máa fi dáwọ́lódẹ̀ ẹni kọ́ mọ́ ní ìdájọ́ wa lórí nẹ́ẹ̀tì tí wà lórí nẹ́ẹ̀tì àbí ìdáwọ́lódẹ̀ wọn náà pẹ̀lú pẹ́ ẹjẹ rí lórí nẹ́ẹ̀tì tẹ́yìn tíra yìí ohun ti alákọ̀ọ́kọ́ rẹ̀ wọ́n gbé jáde ní 1430 2011 ọdún mélòó sí ṣùgbọ́n ẹ̀ ọdún mẹ́ta lásìsì ọdún kejì sí mẹ́rin lẹ́nu 2011
అడుకెత్తాల, అవి అడుకెత్తాల. మిన లతాయిఫ్ దరేలు మాకి ఏబాచిలో సావతి మా కొచ్చరా చేరా తో ఆవాజుంది ముకాఫా వి చేరా ఆ మికం లేజి మా మా పోసి ముచేరా నీ బావు చివాజి కో మీ ముసిబె వై ఉతు మా పోయి ఓ ముకాఫా ని ఫిరా ఓ సు తిను ఓ సు తాంబ 1434 లోడు కిజి అడు కేతా అది కేజి ని చిచరా హే జాది ఓని ఎనసా ఇతెమిలో ఇయా బికు పెచి మా బిచరా హే జాది సో టాపిక్ గంబెని కుల్లియా అల్ హదీస్ ని మదీనా నబువ ముహమ్మద్ సల్లల్లాహు అలైహి వసల్లం fáwọn tó jẹ́ pé wọ́n kẹ́kọ̀ọ́ ní kò lé ya bàtà ìwé sì ni wọ́n sì lọ wọ́n pè ní tààvíìmù sùnà tààvíìmù sùnà àbí makáàna tó sùnà pé báwo ni sùnà nàbì sí rí ipò wo ni sùnà nàbì wà wọ́n mọ̀ sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ lọ́wọ́ wa ẹni tó jẹ́ sùnẹ́ǹtì ní kò lé ya hadith yóò kẹ́kọ̀ọ́ yẹn lásìkò náà mi ò mọ̀ bóyá ilé náà tí wọ́n náà tó ṣe nínú àwọn ọ̀pọ̀rọ̀ ọ̀hún àbájọ lọ lásìkò tá a ti sọ 1434 wálẹ̀ àtọ̀ sí bí ọdún mẹ́rin sísì bóyá ilé wọn náà tó ti ṣe bí ọdún mẹ́rin sísì ṣé wọ́n máa ń lo tíra yìí fún ṣúdẹ̀ǹtì hadith pápá àdìlú ń bá tó ní ìrìn padà kó jọ gẹ́bí tíra tí ì jẹ́ bí i handout gbèsè tó fẹ́ discuss gẹ́gẹ́ bí ìjòkó àkọ́kọ́ wa òun làwọn kan tó so mọ́ dáfínà bí sínú àlẹ́bà muhammad sí tóbi tó dáfín ní kakọ́ fún olùwà tí wọ́n kọ́ tẹ́ra yìí afọ́nà ńlá ni wọ́n àwọn àfọ́ pọ̀ wọn ló kéré ẹlòmílì mọ́dúnkọ́ àmọ́mà ti ń bẹ́ lára wọn kì í ṣe mọ́ kékeré àti ìbú ti súnà lẹ́bàá muhammadu wọn sí bí ó ti kì í ṣe nǹkan tó ṣe é fọwọ́ yẹ pa ẹ̀mú inú wọn ló ní ìmọ̀ wáyé ìfọwọ́ yìí ẹlú sọ́ọ̀dọ̀ tó tó umar ibn muslim al-husayn hafidhahu allah wa ta'ala nínú tíra wọn yìí eléyìí tí a lọ lórí ẹ̀ ní ìdìkọ wa níbi nípa موضوع هذا الكتاب ومحتوياته كني انتي تراي قصينو كله كنت في قوة وني انتي جاي وني جو قوة لين لين باتوا قدام خطبة الحاجة تي وانسي سافيني لي eléyìí tí ó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tán ti síwájú wọ́n kú ti ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn afá bí ọ̀rọ̀ ibn rajab bí ọ̀rọ̀ ibn qayyim lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kótó bá tó àjà tí wọ́n sì sọ bọ́lọ̀ sì fi shari'ah náà tó fi kángun gbogbo shari'ah òfin ọlọ́run ọba àdìjọlá àti gbogbo àwọn orí ọlọ́kan ọjọ́ kan tó fi ọlọ́run ọba àdìjọlá tọ́lọ́fin aná lẹ́gbàá muhammad tó kó sínú àti bọ́lá wọn bá àlejòlá bí ó sì sí lọ́rọ̀ èèyàn fún gbogbo ẹni tó bá ti jẹ́ pé ìpìpì àlẹ́gbàá muhammad lọ́dọ̀ rẹ̀ kọ́ gbà fún gbàtàṣọ àwọn kan tó jọmọ́ yẹn pápá àdìlọ pẹ̀lú pé wọ́n kò tọrọ láwọn ní ìmọ̀nà àti báwọn sàábì àlẹ́gbàá muhammad sì gba ìmọ̀ tànẹ́bí muwa òfin tànẹ́bí muwa àti báwọn àtàlùrù àwọn tó jọmọ kí wọn sì tẹlé wọn lórí dáadáa yẹn àwọn àfa mọyánmọyán láwọn àfa islam bí àwọn náà sì tẹlé khasatan níbi quotation nínú ọrọ ibn qayyim níparí níbi kéje ẹlẹ́ẹ̀kẹsàn lọ́dọ̀ tèmi ẹlẹ́ẹ̀kẹ lóní lọ́dọ̀ yìí níbi tó bá yẹn níbi ìlànà wa qayyim quotation ibn qayyim ẹlẹ́ẹ̀kẹsàn náà ni àbí tayyi nínú ọ̀rọ̀ tí wọ́n fi parí ọ̀rọ̀ rẹ̀ báwọn ẹni àná sí ń bọ̀ tí wọ́n ń gba ọ̀rọ̀ sunnah nabi muhammad sallallahu alaihi wasallam afọ́ ibn qayyim jọ́ yìí pé wọ́n nṣuṣu ajalu fi sudurihim wa'adhamu fi nufusihim min an yuqaddimu 'alayha
قول احد من الناس اورتی او تو دان نبی محمد صلی اللہ علیہ وآلہ وسلم او تو لوڑے وا اتبی ني ابايا وانيانا لم تعظيم السنه بما بار سنتن لو محمد وا اتبي لي ني وانتا يو كو جي بي اورو اني كانو وا غي لوري جو ان قدر نبي محمد قول احد او يعارضها براي او قياس ابي كون اتي في تاكو اورو النبي محمد تو وا تو دوري ara ye ni kan opinion ni kan au qiyas abi afbi oro kan oro yin ati ekunre re nipa awon kini tawon yan ma fi ntaku sunna nipa wa ni mo tira inshallah ta'ala duniya ma awon kati awon yan ma fi ntaku sunna nabi muhammad le kunre re nipa wa mo tira so won so ni won le oro won yin akase ka ba yin ani kawon yin la bo ìbáwọn ẹni àná nígbà tí wọ́n ṣe báyìí wọ́n ṣàmójútó nítorí látọ̀dà nẹ́bù muhammad wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n láàbí wọ́n ṣe mọ pàtàkì sunna nẹ́bù muhammad sallallahu alaihi wasallam ilé ìjẹ́ pé wọ́n ṣàlàyé alquran wọ́n wá jẹ́ àmà kí ọlọ́run ọba àlùkẹ́lá tó fẹ́ fún wa látara ọ̀rọ̀ ọlọ́run tó fi hùwà yẹn nẹ́bù muhammad pé kò ní sọ dùn in huwa illa wahyun yuha lẹ́yìn náà ni wọ́n sọ mọ́ àwọn afọ́ àbọ̀ṣe ń gba iṣẹ́ ìbọ̀ṣe ń gba iṣẹ́ yìí láti fi mọ̀ pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí nípa báwo ni sunna nabi ṣe rí ìbàbára sunna nabi muhammad sunna tó mọ̀tàbà mọ̀tàwárìtà kìí sì mọ́ wọn la jẹ́ ní àkọ́kọ́ ìlànà tá a wọ́n lọ tẹ̀lé ní ká mọ̀ pé sunna yìí ṣe nǹkan tí yẹn kàn mọ́ má ṣe ààrẹ dání pé àlù sunna ni mí wọ́n ṣe sunna wọ́n tẹ̀lé sunna èèyàn dẹ má pàtàkì rẹ pápá jùlọ tọrọ bá di pé kọlu ẹnìkan fẹ tako ọrọ ẹnìkan fẹ tako àbí ọrọ ayọ ẹnìkan fẹ tako òbíyàn ẹnìkan fẹ tako àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fọ́mà khotama sheikh níbi tí àwa fẹ́ ṣe láǹfààní fọkọ́l wàmín hajjì hadà lè má ṣìjì jẹ̀lì wàmín hajjì hadà lè má ṣìjì jẹ̀lì. Kí ni jí wọ́n gbà lérò pẹ̀lú hadal maqsid káwọn máa báwọn ẹni àná àwọn sàyábí ànẹ́bù muhammad àwọn tàbí'un àwọn tó tẹ̀lé wọn àwọn tó tẹ̀lé àwọn ìyẹn náà bí sunna sì tóbi lẹ́mi wọn wọ́n sì máa ń bàbára sunna wọ́n sì ń sàkólé kan sunna bí wọ́n sì máa ń dáàbò bo sunna bí wọ́n sì máa ń tọ ìlànà sunna tí wọ́n sì máa ń ṣàlàyé sunna yìí fáwọn èèyàn ọ̀rọ̀ wa tó wà gbẹ̀yìn ni mo wọ́n rí fas subject matter ta fi gbé topic yẹn kalẹ̀ ní kò lé ahadithi ni tí wọ́n sì máa ń sọ àwọn èèyàn lára fún gbogbo ẹni tó bá ń yapa ìlànà tí àwọn wọ̀nyí pọ̀ wọ́n máa sọ àwọn lára fún gbẹ̀jú wọn lápa ìyànà táwọn yìí tọ̀ tó kó lójú ọ̀nà tó lálàáfíà yẹn tó sínà kọ́l òun ni wọ́n gbà lérò pẹ̀lú wàmín hajjì hadà lè má ṣìjì aljẹ̀lì wọn láti máa ṣe máa ń gbẹ́gẹ́ lọ́wọ́ lọ sí ìlú madina ọlọ́kẹ́kọ̀ọ́ kọ́ wọn ọ̀kọ́ manáàjì sẹ́wọ̀n kí n tóun ṣe máa ń pè manáàjì ká máa parọ́ kí manáàjì manáàjì wà kọ́ manáàjì wà kọ́ manáàjì wà kọ́ manáàjì wà kọ́ kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Ordinarily tíyẹn bá kéwú ní kò lé àhàdì kọkàjú makana tó sunna yìí lọ ó sì kà á ti fún tẹ̀dọ̀ fúnra rẹ̀ yàtọ̀ sí pé ti orí àga yóò máa bí jọ wá sunna nẹ́bù muhammad gbogbo àwọn ṣẹ̀rí àjúrí ni wọ́n mẹ́ṣọ̀n bẹ́ẹ̀ àlìbánà ni wọ́n mẹ́ṣọ̀n bẹ́ẹ̀ alhujja fi bayani mahajja fawam sunna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ na mẹ́ṣọ̀n bẹ́ẹ̀ kápẹ́yìn ọ̀jẹ́ overcome ru àwọn kan orí inú àwọn tíra kò tí ì kan pé ẹ̀sà kìídà náà o àwọn àfọ alákìídà tí wọ́n wá tún bá yín wá kọ yín ibi tí wọ́n máa da yín padà sí pé ti máa mú àwọn àdéhùn kan àlù fún náà ní àlèbánà àṣẹríà kò tí ì kan pé ẹ̀ka kútùmù sunna bá mú ẹ̀ sí kẹtẹ
mo lo je ki gbe to ba so be nipa jami a saudi ba won komo na ti be wallahi o si amusi won saudi mo lo je ki tira yi ga ba dan no tira si en ba ka ta won tira to de be yo ife sunna nabwa ma wo to bile mere qala shaykhuna hafidha allah wa ra'a wa baraka fi wa jazaa anna khayran ومن هدل هذا المقصد الجليل والغاية العظيمة قرر تدريس مادة مكانة السنة ونطريان إروي نلو مدينة لبا هوني كلية حديث نواسبي إما قوني نطبيكي كيلو كطبيكينا مكانة السنة النبوية مكانة السنة النبوية bí ẹ ṣe ń kọ́ hadith tí ń kọ́ fẹ́kọ́ kí ń kọ́ tawhid ìbẹ̀ nínú àwọn jadualo rẹ̀ kí ló kọ́ tọ́pìkì náà makana ti sunna ipò sunna nẹ́wà ọmọ wọ́la fi kulliyati al-hadith al-sharif bil jami'ati al-islamiyya fil madinati an-nabawiyya bẹ́ẹ̀ tí mo mọ̀ àkọ́ àti pé adabahu ilmu al-hadith mo lo fil madinati al-munawwa wọ́n ti pa kíyèsí báyìí gbọ́mí wọ́n pa kéèsì àwọn ọ̀pá kéèsì ẹ̀ẹ́dánilọ́wọ́ wọ́n fẹ́ sọ ìyàtọ̀ níwọ̀n àfà díẹ̀ ìyàtọ̀ kí ni mo pè níwọ̀n àfà díẹ̀ níbi tọ́bátù lówólá ìdí sọ́tọ́tù fàníyàwó fọ́wọ̀dù ẹjọ́ jẹ́ mùdírù jámíà ìgbẹ̀ nínú tí ó fi àwọn ọ̀dọ̀ pé bílmà dí iná ti mọ̀ náà wà ìfẹ́ rọjọ́ púpọ̀ ní yíò fẹ́ àkìlìyà ẹni tí ó jẹ́ mọ̀díru lásìkò yẹn ó yàtọ̀ sí ìwọ́fẹ́ olùmọ̀tọ́kọ̀ tẹ́ra àti pẹ̀lú ìlú fìkítàbí wà fọ́wọ̀dù àfà ẹjọ́ jẹ́ fíìsì lásìkò yẹn àti pẹ̀lú wà so forward táwọn ọkọ̀ wọ́n lo ìbárò bí madina tí alùnàbọ̀rọ̀ bọ́ọ̀lù ma tó yẹ pé wọ́n ti sẹ́tọ̀ bó ṣe kálù èdè inú òfin ẹ̀sìn tẹ́yẹ́yẹ́ pẹ̀lú ẹ̀kọ́ta akọ́gbé ilé ìlọ́dúnjẹ kálù àwọn lò nínú tẹ́lá àwọn kíkẹ́ nìyẹn bẹ̀lẹ́jàmẹ́ ìsìlámíyà fi madina tí alùnàbọ̀rọ̀ pé ní madina nẹ́bọ̀ àwọn jẹ́mẹ́ ìsìlámíyà islamic university ní madina nẹ́bọ̀ muhammad sallallahu alaihi wasallam ní kulé hadith college of hadith so wọ́n ma ń kọ́ kíní nítorí láti fi rí àwọn akẹ́kọ̀ọ́ lórí nǹkan mọ̀ bí àwọn sàábì alẹ́bí àwọn tàbílùn àwọn tó tẹ̀lé wọn má ṣe bàbára sunna nẹ́bọ̀ muhammad bí wọ́n yéé ṣe fọwọ́ yẹpẹrẹ mẹ́rin tí máa ń ta kó sunna nẹ́bọ̀ muhammad sallallahu alaihi wasallam wọ́n ní torí ẹ̀ náà ṣe gbé kalẹ̀ wọ́n lámà usnida ilayya tadrisu abi ilmada nàbọ́rtù fíìmà súnnìfà fíìmà òdò ìhà olùmọ́wàá yìí wọ́n nígbà tí wọ́n fi ti sọ́dọ̀ àwọn pé ìrẹ́ ni wọ́n máa kọ́ wọn ní tọ́pìkì makana ti sunna àwọn wá wo kí làwọn tasàwájú ti kọ lórí irú nǹkan yìí nípa sunna nípa sunna pẹ̀lú kòríkúlọ̀mù sí kòlí àdìs fẹ́lú pẹ̀lú kòríkúlọ̀mù kòlí àdìs fọlọ́m àjẹjìmá yẹ fi bilman ajil mọ̀kọ́rọ̀ rí fi hà àwọn àdìpé bí china ti pọ̀ lọ́ndà à ń sọ̀rọ̀ súnà nǹkan tó súnà bó ṣe pọ̀ tó nítorí ó ṣe pẹ̀lú àwọn mufrodati manhaj àwọn kòríkúlọ̀mù tí wọ́n fẹ́ kí àwọn sídẹ̀ǹtì kulé àhadith yìí lò nínú ilé ẹ̀kọ́ nígbà tí wọ́n wà ń bẹ àwọn àdìpá àwọn òbí tí ó kọ́fà gbogbo ẹ̀ فاستعنت بالله في جمع هذا الكتاب على وفق مقرر المادة أو ترين لما ولا بارك الله لي كني على الله من سنة لا أفسي سودي تي يوقف عن أسبت كان تيجي كو كل ما كوي نجارا مي تباني كاتي نجارا كل ما كوي نجارا مي كل لقى كذا كذا أنا بقى جاهم سيلنا تي كوا وكان يجوكا كنا نجارا تاتي سودو كان ilé tí ó sì dédé pẹ̀lú àgbékalẹ̀ ẹ̀kọ́ tí ó ní sí pẹ̀lú asọ́bíẹ̀tì tí wọ́n ní àwọn àmàtúrìtì
قال فجاء الشسول الكتاب وبعثوا على النحو التالي اون فتافي ارا منشن دي لا اس كتاباني تباري كاتا سلاتي كفيما مولي واصوني يوبا مفغو ويكو مبي داون كاتا في كون تراي so won ni ohun lo fi je pe awon kan ti menu tirai awon eko ti menbe olo bayi alakoko ti won dako ni tamhid yobani awon so iwole oro nibi wole oro yi won salaye tan pe ni sunna ninu ide won salaye tan pe ni sunna ninu sharia won salaye tan pe sunna ba won salafu si gbo yi won salaye tan pe sunna ninu tirai awon afa alaye melo ni itlaqatu melo itlaqatu meni awon ta ma kan waju ni lẹ́yìn wọlé yẹn wọ́n gbé alifọ́sùlù awọ́lù wa ìpín ọ̀rọ̀ ìwádìí mà kọ́kọ́ ìdí wọ́n dìskọ́sì tó jẹ́ pé main topic mẹ́ ni manzilatu sunnati nabawiyya ipò sunna nabawiyya muhammad àwọn ẹ̀ka ìwádìí oríṣiríṣi wọn jáde mẹ́ ìwádìí alákọ̀ọ́kọ́ lábala àmà eléyìí tó fẹ́ já ma ipò sunna ò ní ìsàfihàn ilẹ̀ pé anabiwa muhammad sallallahu alaihi wasallam ẹni tó máa ń sọ ni kò bí gbò tí jásí sí àti ìsàlàyé ìwọ̀tá anabiwa muhammad ní gbàlọ́wà nífẹ̀ẹ́ dídítẹ̀lì àti ní bàbàrà níta anabiwa muhammad jẹ́ àti tòmọ́wá ìpín kan nìyẹn ìpín míì tó jẹ́ agbòwádìí ọ̀rọ̀ míì tó jẹ́ lábẹ́ odidi ọ̀rọ̀ ńlá yẹn ipò sunna òun ni túláàsì ìbàbàrà súnà súnà ànẹ́bì tó jẹ́ súnà ọ̀wọ̀ àti gbígbà àti ìjúpájú sẹ́lẹ̀ àti ìyọnú sí gbogbo tó bá jẹ́ pé súnà mú wa ẹ dákun ùsùlù mọ́nájú kan abẹ́ dámilóhùn àwọn ìpínlẹ̀ mọ́nájú ahlus sunna ni wọ́n ń fọ jáde agbòwádìí ọ̀rọ̀ mẹ́lẹ́kẹta òun ni pé èèyàn gbọ́dọ̀ ṣáwájú ní tí ọlọ́run bá ti sọ tó dálẹ́jọ́ àpójísẹ́ ọlọ́run bá sọ àgbọ̀dọ̀ báwájú ọlọ́run rẹ̀ àtòjísẹ́ ọlọ́run ẹlẹ́kẹrin ìsàlàyé ipò àti iyì ìmọ̀ hadith nínú muslim àti ipò táwọn aláàdé fi wà nínú àlùmọ́ nẹ́bọ̀ muhammad ẹlẹ́kàrún ipò wo gan-an ni sunna wà nínú alqur'an ẹlẹ́ẹ̀kẹfà ìsàlàyé ipò sunna nínú hadith anabi wa muhammad ẹlẹ́ẹ̀kẹje ìsàlàyé ipò sunna lọ́dọ̀ àwọn sàábé kọlọ̀ yọnu sí wọn àtàwọn tó tẹ̀lé wọn àtàwọn tí wọ́n wálé yìí wọn àbí sàlàfíà òtí tán bá wọn asunnatu inda salaf àbí ìbáàrọ̀ mi nù asunnatu inda salaf bí sunna sí lọ́dọ̀ àwọn sẹ́lẹ̀ fún ọ̀nà ìlẹ́jà lórí mọ́nà àti lọ́nà àfẹ́à ẹlẹ́kẹjọ ìfẹ́nukù àwọn àjọ ìjọ ànẹ́bì lórí ipò tí sunna ànẹ́bì wà ìpín ọ̀rọ̀ mọ́ àkọ́kọ́ ni ìpín ọ̀rọ̀ mẹ́lẹ́kẹjì òun ni juhudu sahaba radhiyallahu anhum wa tabi'ina wa ba'dahum fi hifdhi sunnati nabawiyya ìgbìyànjú táwọn sahabi ànẹ́bì kọlọ̀ yọnu sí wọn àtàwọn tó tẹ̀lé wọn àtàwọn tó wà lẹ́yìn wọn ìgbìyànjú wọn níbi bí wọ́n ṣe sọ sunna nabi tí wọ́n dáàbò bò àwọn agbòwádìí ọ̀rọ̀ ọmọ oríṣiríṣi báyìí ló wà lábẹ́ main topic yìí alákọ̀ọ́kọ́ kíkọ sunna kalẹ̀ ìkójọ lásìkò anabi wa muhammad àti ní àsìkò àwọn sahaba rẹ̀ àti ní àsìkò àwọn ìtẹ̀lé wọn tí wọ́n tẹ̀lé wọn àtàwọn tó délé yìí wọn báwo dá sí kó sunna jọ eléyìí tí ó sì ti payá ìmọ̀ kan tọ́pìkì kan nígbà tí èèyàn bá jẹ́ fúrẹ́ṣà nípò ilé àárín wọ́n ń pè ní tẹ̀dúwínú ọ̀sùnà tọ́pìkì kan lọ lọ́tọ̀ mádàtú tẹ̀dúwínú sunna gbé ẹ̀kọ́ tó fẹ́ jẹ́ àmọ́ kíkọ sunna kalẹ̀ ìtàn rẹ̀ ìgbìyànjú àwọn tó ṣáwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so nínú ẹ̀ka ọ̀rọ̀ àkọ́kọ́ nínú agbo nínú ìpín ẹlẹ́kẹ̀dẹ̀ lẹ́yìn báwọn náà ṣe kọ sunna kalẹ̀ látàná wa ìkejì nínú ìwádìí wọn
òun ní ìrìn àjò táwọn àfáà aláàdìsí máa ń se nípa kí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ nípa hadith. Ẹlẹ́kẹta, òun ni àmójútó ìkàsí nípa ìmọ̀ súnnà àti ìmọ̀ kọ́rẹ̀ ní súnnà láti mọ̀ fi yá wọn. Ẹlẹ́ka kẹrin, òun ni ìsọ̀fíntótó kíyàn farabalẹ̀ ó sì sọ́ra sí nípa tó fẹ́ gbà nínú ìmọ̀ súnnà nínú ọ̀rọ̀ nẹ́wà muhammad àti ìmọ̀ sì béèrè nípa ojú ọ̀nà tí ọ̀rọ̀ nẹ́bí gbà wá àti ọ̀rọ̀ àwọn sàábì náà tẹ̀lé. Eléyìí gbogbo ẹ papọ̀ lábẹ́ ìsọ́súnà nẹ́bí náà ni. Ẹlẹ́karùn-ún tí jẹ́ parí lọ́dà tọ́pìkì àpapọ̀ yìí, òun ni atakò táwọn àfáà aláàdì fi máa ń tapọ̀ àwọn tí wọ́n ń gba ọ̀rọ̀ wá àti ìmọ̀ tó àṣírí ní àwọn òkúrọ̀ ẹ̀dá. Àti báwo ni ìmọ̀ táwọn pè ní mọ̀sọ́lá ò ṣe wá jáde, kí ló bí àti ládásà ìmọ̀ lágbájá yé ọ̀dà àti lágbájá yé lọ́dà nínú mẹ̀sì táwọn aláàdéjù tí wọ́n ṣiṣẹ́ tí èsì díẹ̀ lórí ẹ̀. Ilé ìjẹ́ pé èèyàn lè sẹ̀mí láyé láì lọ nípa àjárọ̀hú wàtàdí. Àwọn ọlọ́jà kan ṣe járọ̀hú wàtàdí. Bí ẹ bá lọ́jà ní ṣe járọ̀ wàtàdí ní kọ́ntínú. Bí ẹ bá dé kóòtù, kóòtù járọ̀hú wàtàdí ní sẹ́lẹ̀. Àwọn ló fi jẹ́ pé àwọn nǹkan yìí ni nǹkan tí ó wà nínú ìpín ẹlẹ́ẹ̀kejì. Ìpín ẹlẹ́ẹ̀kẹta ìdápinba wa ní obìnrin àdáwọn obìnrin ní àdáwọn obìnrin ẹgbà ẹnikàmọ́síta ẹ̀kùnkùn ẹlẹ́ẹ̀kẹta ẹgbọ́n tó bá fẹ́ sọ tí ọmọ rọ̀ ẹgbọ́n ẹlọ́mọ àwọn sọ̀rọ̀ níta ọmọ. Ìpín ẹlẹ́ẹ̀kẹta àwọn nǹkan tó jẹ́ pátá àhámù mọ̀záyà àsùnà ẹ̀kọ́sọ́ àsùnà. Àwọn nǹkan tó fi pàtàkì jọjọ jùlọ nínú àwọn nǹkan tó jẹ́ nǹkan ẹ̀sà súnà àwọn ìtújáde lábẹ́yẹ ìpín ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ńláńlá yìí náà láwọn ìwádìí mà ọlọ báyìí. Alákọ̀ọ́kọ́ ìsàlàyé ń pé súnà nẹ́bùa muhammad anábì kan ló sọ fún rẹ̀ o ìránṣẹ́ ni. Àwọn àfáà kọ buhuth kẹfíọ̀rọ̀ káwádìí àsúnàtù wáhàì kìí sì yàn kan kìí sì yàn méjì kìí sì mẹ́ta kìí sì mẹ́rin kìí sì márùn lọ́kọ́ ẹkọ́ ọ̀rọ̀ wọn jọ ẹ sànfàní àsúnàtù wáhàì àkìlìyàtù mọ̀tẹ́lifà lọ́kọ́ ẹni tó máa ń jẹ́lu ẹlẹ́kọ̀ọ́ yóò sàn tí fi ń dáa jùlọ náà rọrùn àpapọ̀ ó kọ̀ kan náà ni wọ́n sọ àwọn apákan bẹ́ẹ̀ nínú ṣámìlà nínú ẹ̀ nínú mọ́tẹ́bà ṣámìlà àwọn apákan bẹ́ẹ̀ nínú ẹ̀. Ìpín ẹlẹ́ẹ̀kejì nínú ìwádìí lábẹ́ àwọn nǹkan tó fi ń bàbàrà jùlọ náà àwọn tó distinguish súnà tí súnà yìí ṣe ẹgbẹ́ ọ̀rọ̀ ẹnìkan àbáṣọ̀rọ̀ súnà ó ju everybody lọ. Òun ni ìsàlàyé ń pé súnà ó wá ṣàlàyé alukoran àti ìdárúkọ ipò tí súnà wà sí quran. Ẹlẹ́kẹta ìsàlàyé pé súnà ó kárí láì sí nǹkan tí ò kó sínú nínú àwọn ìdájọ́ òfin ẹ̀sìn. Èèyàn kan àdífù mi yìí ṣùgbọ́n àyè tó nílò àdífù yìí ni àbẹ́ ìkan ọ̀rọ̀ yìí tó nílò o ibi tí àdífù tó kó nǹkan tó pọ̀ sínú ni. Wọ́n ló ṣe dáa kí wọ́n máa gbìyànjú kó máa ṣe mọ̀rọ̀ ọjà tíra àdífù bá ṣe lágbára mọ̀ ó kàn ti fi máa dá ọ̀rọ̀ ànẹ́bì kọjá kí wọ́n sọ kí náà àǹfààní màjálì sùsàmà ni bí kìí ẹ̀ tí ẹ̀ dọ́rọ̀ ànẹ́bì kọjá ó dà kó wọ́n lè tó mú sí wádìí yá àdìsá kan yìí àmọ̀ gbádùn rẹ̀ pọ̀ wọ́n sì tú fún wọ́n sì láwọn ní tú táàbì parí rẹ̀ ọ̀rọ̀ yìí mọ̀ gbà sùn ní tú náà lásọ̀ táàbì parí wọ̀ kọ́ láti òkèdè mi àwọn tọ́lọ̀ bá wá fún sùúrù pẹ̀lú abáwọn pàwọn gbà á ṣàlọ́ alọ́lá akọ́lẹ́kọ̀ọ́ ní hadì bóyá lọ́wọ́ ní àwọn yìí wọ́n sì pọ̀ hadì jẹ́ nítorí wọn òun ló di ọ̀fọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ wa nísìnyí wọn ni aládìsí kẹ ọkà àlùjámù bẹ́ẹ̀ ní sọ̀yẹ́ ní fún ọ̀nà ni o àlùjámù bẹ́ẹ̀ ní sọ̀yẹ́ gẹ́rù sọ̀yẹ́ àlùjámù
بين الصحيحين غير الصحيحين. الجمع بين الصحيحين غير الصحيحين. أجي أجري. ستقليل يا جو كي يدام في ما دي توما أتين توما كسي ما تايا ياري on a sent to Asakis. A belong one killer, which account would he dada? See the account Yama Patakal Koran, at he hat, he mum, tomorrow, at he did the number of Homer, at he hat, tomorrow, belong to Palau Joa. Along what you see, sorry. Amajasa and Mutunul Mahfuva. Well, Manai Jil Magloba. Your Hamutun or Gun, or Yanadi or Da. All the money is a no from Kalpoa. Kama yake aha mutunu gambam ibile mani mana jiwa sikin usina lafiya Allah masa sibe fwa tayi eyi tin je elekerin oni alai beda jisaka sunna to ma nile pa nabi o wa to dore agoro ma pe ko sin ji o pare o afikare ri mi no sunna to ya so pe atole lubai lo gbogbo re nikan wa pare agboye nikan wa ta kusunna wa gba rara o kusini nu sunna kama fi ta kuntu wa ni mu aqole alqur'ani ati sunna la la fiya awon kan ta ko tira o mani manajil muhaddithin o ni ma'arratu sunnati bi alqur'an la kusini manajil ala bi bidra fe gba ke sa di la la fiya ke la la fiya e fi e cheke ko la alqur'an awon fa la di si sunna to ma sawaji e paro mo تريد إذا ثبتت السنة صحيحة فلا تعارض القرآن أبدا. تي سنة بلا لا فيها ونتق سنة عن القرآن. فضلا عن السنة مثلها. بين أن نتق سنة روري. تريد لأن هذا وذاك من مشكات واحد. بيجي كان بتوا وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. كوني قصي نسنة كما في تقو النقل الصحيح أي من القرآن والسنة الثابتة إبعاد الله فيها وللعقل الصريح بقنا ونتقو الأقاي السالم من المداخلات الخارجية والداخلية سو الأقاي ذكي الله فيها àwọn asawo nílé lóde kan kó ma bóyá ọkà kankan ìwòrí kan ìgbàgbọ́ kan ó ti àfẹ́kì sọ̀rọ̀ àtọ̀lák àdámà làákà ìjọlọ ńdámà yẹn sínú ànábì ìtàkùn òjijì ọ̀rọ̀ yìí ni àfọ́ àgbà kọ dárò lórí ẹ̀ ìnàtẹ́yìn ni a bìrẹ̀ ìtẹ́wò nílẹ̀ nù ẹ̀gbà wa nínú alukur'an sínú ànábì àfọ́mà òtàkù làákà yìí àfẹ́tì làákà yìí lọ gbàgbà ẹlẹ́kan jíjẹ́ parí lọ́ndà ìpín ẹlẹ́kẹta yìí tí ń ṣe pàtàkì jọjọ àwọn jísùnà fi yàtọ̀ ó ní ìṣàlàyé pé ànábù àṣàlọ́bọ̀ àṣẹlẹ̀ olúwa fún láwọn agbé tán ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó jẹ́ àkótán fáwọn ìtumọ̀ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ẹnì kò sì ní sọrọ ẹ ní ṣókí ọlọ́run ọba àdìkẹ́rà sí ní rọrùn fún ànábì sọ ṣókí yóò sì ṣàǹfààní ìpín tí ń ṣe ìpín tó gbẹ̀yìn tí ń ṣe ìpín ẹlẹ́kan ẹlẹ́kẹrin kí ni wọ́n pè ọ̀rọ̀dù ṣáàkì kò sí bí yín ṣe kẹ́kọ̀ọ́ mo kẹ́kọ̀ọ́ nínú hadithu wọ́n kọ ọ̀rọ̀dù nínú tọ́mọ́kọ́ mo kẹ́kọ̀ọ́ nínú ọ̀dọ̀ àwọn alákìlá wọ́n kọ́ kí ni ọ̀rọ̀dù ló máa kọ́ ti ọ̀rọ̀dù alamu kiri lẹ́tijáde ní sunnati nabawiyya wa ta'inina fiha iṣọ́ àtakọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ lórí àwọn tí wọ́n ń tako ìmọ̀ lo sunna nábì lẹ́rìí àti àwọn tí wọ́n ń fẹnu àbùkù kan sunna odidi ìpínlẹ̀ lẹ́yìn náà lẹ́yìn tọ́rọ̀ pọ̀ lábẹ́rẹ́ ọ̀rọ̀ pọ̀ lẹ́bi pé òun tún ní tabhid wọ̀fí tabhid ọmọ hasan wọ́n ló ní ìwọlé ọ̀rọ̀ ó sì ní agbóhádìí ọ̀rọ̀ méjì wọlé ọ̀rọ̀ rẹ̀ ó kó àlàyé nípa ìlànà tí alùsùnà máa fi ń tàlákọ́ mọ́nájú tàlákẹ́ ẹ́rí kó kílẹ̀ àbí kò kílẹ̀ kí àlọ́ òun kẹ́kọ̀ọ́
ni Saudi universities kolomo komanaji Allahu akbar kama to wazo ke madinatu rasulillahi sallallahu alaihi wasallam madina nabwa muhammad ni aljama islamia ni islamic university izalai lana iba esibama lodo won ni sunna atawati waje jama ti won ni yapanti olohun wa banani fuwa to fun anabi wa mo mo ati iyanpa ilana ye sawon ilana igbama isesi lodo awon ti sunna tinjo bibia iwadi ala ko la bere itapu ima fi sunna seri pambele awon kan be ba won awon oba bo sunna awon na fe so nbe gbogbo ti je sunna ati mutawatir minha wal ahaj awon ba won lo pe leyin na o ni iwole oro o si ni awon abu iwadi oro no meta alakoko igba ti irori ibere ima ta bo sunna atawon na fi gba juma lawon ti won soro buruku ijade ti won ta bo sunna ta fun pa won ti won se be lawo lo wale ni won lawon asaju butu sawaju won kiza won le ni akoko won lo je ke igbe yan won ti won se be lana oda awon tan be laye ni na kaya lo tuma ti won ba fe ko lawo ba le ke ola o sa mo ju ko fun kan ni gbe to da ẹlẹ́kejì òun ni pé wọ́n mẹ́ńṣàn àwọn ìrújú wọn tó fi ń gbajúmọ̀ jù gbé àwọn ìrújú wọn máa ń lò tó fi máa ń takò sunna tó gbajúmọ̀ jù pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run tá a bá dé àwọn àyè àwọn tí a ti fi ń sá pàtàkì láti mọ̀ lọ́ńdà tí yẹn gbọ́dọ̀ kà nípa àwọn tí wọ́n máa ń takò sunna tó jẹ́ ìpìlẹ̀ ńlá àtọ̀kasọ àti ìfèsì lórí àwọn ìrújú wọn ẹlẹ́kẹta àwọn tíra olóbi ń gbajúmọ̀ jùlọ tí wọ́n fi takò wọ́n ọ̀pá jùlọ láyé yìí ara wọn àǹfààní tí mo sọ láìpẹ́ yìí ẹlẹ́kẹ èjì tí ń jẹ́ mọ́báfù kejì òun ni ìtakò ìmọ̀lò sunna ahad sunna tí èsì bọ́yá pọ̀ èrò ló gbà wá àwọn individuals kan náà gbà wá nínú àwọn sàábì àlẹgbà mahama kí ẹ máa takò pé ibi lágbájá nìkan ló gbà wá àbáwọn lágbájá nìkan ló gbà wá sí gbogbo náà sọ bẹẹ ni ìsọ̀rọ̀ lórí ẹ wọ́n mú ìwọlé ọ̀rọ̀ àfẹ́lẹ́ yìí náà àti ọ̀rọ̀ mẹ́ta míì tó jẹ́ ọ̀rọ̀ ìwádìí alákọ̀ọ́kọ́ ìṣe ìsọ nípa àlàyé kí ni tí àwọn labari táwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bá gbà wọn àwọn sàábì tí ìsìn ògbòrò wọn ló gbà wá kí ni tó túmọ̀ sí àǹfààní olùfẹ́sẹ̀ fún wa ẹlẹ́ẹ̀kejì àwọn ta ni àwọn tí ó jẹ́ pé tí wọ́n wí jáde tí wọ́n fi ṣe àwọn èèyàn lọ́nà kò ní kó jẹ́ pé ká má gba irú àwọn àdíṣù tó bá jẹ́ ọlọ́dani ọlọ́dani báyẹn àti ìfèsì lórí àwọn èyí tí fi ń gbajúmọ̀ náà àwọn àmójú wọn léyìn náà ni ẹ̀tuntun tó ní o sì pẹ̀lú ìwọlé ọ̀rọ̀ àti ẹ̀tuntun méjì ẹtútù alákọ̀ọ́kọ́ òun ni àwọn tí wọn ò gba khabarul ahad àwọn hadith àwọn ìró ọ̀rọ̀ tó bá jẹ́ pé ọlọ́dẹ nìkan ló gbà wá gbogbo ọ̀nà tó bá ti gbà wá nínú àkídà ni nínú àkàm ni nínú sùlùkù àkàlàfì ni àkídà ni bí discourse àjọkàn ọ̀rọ̀ ìdájọ́ ni ọ̀rọ̀ ìhùwàsí ni àwọn làwọn ọ̀gbà àwọn tàlẹ̀ ni bẹ́ẹ̀ jẹ́rù wọn sẹ́kù wẹ̀lá màmá níwájú ẹtútù ẹlẹ́ẹ̀kejì àwọn tá làwọn tí wọn gba irú àdífì báyẹn táwọn ní níbi àdíọ́kàn nìkan làwọn ní ti gbà á àwọn nígbà ní ìgbàlúwà jẹ́ nǹkan bíi ọ̀rọ̀ gbàgbọ́ irú àwọn ìyàwó ni wọ́n sì bẹ́ẹ̀ ìsinjẹ́ ẹlẹ́ẹ̀kẹta òun ni àwọn tí àwọn ní fi ń gbajúmọ̀ jù tí wọ́n fi takò àwọn ẹni wọ̀nyí lẹ́yìn náà ló máa wà wọ́n sọ̀parí lẹ́yìn eléyìí àwa tẹ̀síwájú níbi marojiu man ajru ash-shaykh wa marojiuhu wa masadiqu fil kitab mulakhas bi ma jara to kasi ni pile so ila na oni sheikh wa lo lati fi ko tera ti je ko ana ti nbi ah e ko ti me mi ru nkan yi eni kan ni ke ko ni kulliya hadith ko so laye re kulliya hadith madina nabi muhammad kula wa ko manaj afi ulusini lolo mule sile re ni kan ko ti ele se ni kan nínú olùpayọ̀ ọlọ́run ọba àdìkọ̀lá tó kéwú mẹ́jẹ́ náà nẹ́bọ̀ àwọn ọmọ sọ̀rọ̀ máa sọ̀rọ̀ tí ó délé sọ pé wọ́n kọ́ àwọn mọ́nájì
ọ̀dà sufi ma fọ́n àwọn mọ́nájú tí ó tẹ̀lé nílẹ̀ yìí àwọn sufi ọmọ ilẹ̀ yorùbá tí wọ́n kẹ́kọ̀ọ́ wọ́n mọ̀ kí wọ́n kàlàyé mọ́nájú sẹ́lẹ̀ fún wọn kò sí kíláàsì tó ń wà ọ̀dà kó lọ sí ló hàn pé jẹ́ pé ló kà ló lọ sí ọmọ mọ́nájú ní mọ́nájú sẹ́lẹ̀ fún bí òṣù lè hí ọ̀fọ̀ sólè ọmọ ìdíje mọ́ a sì gbìyànjú sí alẹ́sẹ̀ ìjọra yìí lọ lórí àgbọ̀yẹ̀ abẹ́lẹ́ wọn wà ní kílọ̀ sọ́kànlọ́ tààlà báṣe máa fi mẹ́kánà ti súnà yìí kún fẹ́kọ̀ọ́ àdáwà ọ̀tọ̀jì ọ̀dọ́àt níjòkó tọ́sídẹ̀ẹ́ báyìí ìfijọ́ tí tọ́sídẹ̀ẹ́ wà bá gbé wa lọ sí òṣèré nìkan abẹ́lẹ́ wọn wà ní kílọ̀ sọ́kànlọ́ tààlà ayinbarika fina ofi mata alamna lɔfi ala albarka awon ɛkɔ tan koyi kɔlɔn kɔlɔn ba fɔ albarka si ina albarka rɛ kɔlɔn ko ma se lilo rɛ nyɔrɔ fɔ wa naa ko si se nyɔrɔ fɔ ala ti gbɛ an sibɛ alahu wali tɔfi sɔlɔlɔhu wa sɛlɛm wa rɛ muhammadu wa ali wa sɛlɛm mayi sɛlɛm wa rahmatulahi wa barakatuhu.